wá kọ́gbọ́n o. Wá kọ́gbọ́n. Wá kọ́gbọ́n. Lábúlé wa, lábúlé oníṣàná. Ẹ wá kọ́gbọ́n o. Wá kọ́gbọ́n. Wá kọ́gbọ́n. Ṣé dáadáa ni? Dáadáa lè jù. Àwọn ọmọ tó bẹ̀rẹ̀. Bó lẹ ti wá ń rìn lánàá tá a débi lóru àná títí làbálẹ̀kùn yín tẹ̀sí mọ̀ pé mi lorún kàn ẹ sì à ń forún dùn mí ìdí ní ìta fi jókòó yàn ìdí èyí o. Èmi ọmọ kékeré ara mi àdéhùn akọ́rẹ́ o ẹ sì ń fi àwọn alẹ́ jẹ mí léyà. bó ṣe fẹ́ ẹ ni. báwo ló ṣe fẹ́ ẹ tó ń fẹ́ mi. bèrè lọ́wọ́ kan. ọmọ gan àtìgbà tí mo ti fi ọ ni mo lè ti rí súrà rẹ lára rẹ. Ẹ wò kí ṣe ń lọ ń lọ sílùú òdì kejì ni èyí sì wálé lálẹ́ yìí o tí n bá ń bọ̀ àbà ní ń dé sí ó dọ̀la kí n tó dé bí ìṣe ń lọ. nígbà wo gan-an lẹ fẹ́ sùn dé àti wípé ṣé ẹ mọ̀ wípé èmi gan-an ni òun kàn lálẹ́. ìwọ bẹ́ẹ̀ ni. ìwọ tó ń bá àwọn eléyìí jà sórun ni níwọ tó ṣe pọ̀ ṣe ń kó sùn mọ́ ọ̀ tó ń bá àwọn tá a ṣẹ̀ṣẹ̀ fẹ́ ọ̀ tó ń bá wọn jà sórun. ẹni lè mọ̀ wí bẹ́ẹ̀ mọ̀. aṣọ lékelè funfun kò má parọ́ délé ẹni gbogbo tí mi ṣe iná torí ti iná ní ìbálẹ̀ yìí. gbogbo ibi tẹ́ ẹ lọ màá tẹ̀lé yín lọ ni o. bẹ́ẹ̀ ni àjọ ń lọ ni. ibo lẹ jọ lọ. ibi tẹ́ ẹ lọ ni. ìyálé wa pọ̀. ilé ayé àjọ ń lọ ni ni. kò wá kọ́gbọ́n. ẹ padà. ayé yìí le má ṣe gbára lé nìyàn o ọ̀rẹ́ mi ṣùgbọ́n má ṣe gbára léyàn o ṣáàtì ṣe jẹ́jẹ́ ilé ayé má le wá kọ́gbọ́n lábúlé wa. bọ́jọ́ pààyàn. ọ̀ ń gbìyànjú o. àwọn kan tá a fi mi fẹ́ràn ẹ nìyẹn. mo gbádùn ẹ púpọ̀. ọ̀ ń gbìyànjú. ṣé o tún dọjọ́ wọ. tọ́ba ló yá lọ́la ó tún yá náà nù. ọ̀kẹ́. ká tètè máa lọ. inú bàbá bá rọ̀ tán inú ẹrù lè má rọ̀ àní lábúlé wa a ò fẹ́ tàjẹ́ sí i lábúlé wa a ò fẹ́ rúkèrú dòdò lábúlé wa tọ́tù láti sọ náà kò sígbà tó sọ débi o. ìkówó jẹ lábúlé wa àníkódó pé o ẹlẹ́yàmẹ̀yà ìdókun lábúlé wa rúkèrúdò ó dópin lábúlé wa lábúlé wa a ò fẹ́ tàjẹ́. ibo ló ti ń bọ̀ mo ti lọ wẹ̀ lábà ṣé o sì. ọjà ló wá wà fún wa ní kí n wọ ọjà fún lóko. ó lọ́wọ́ ọjà fún lóko. kódà kò sí sọ́jà kankan lóko mọ́ báyìí. ó lọ́wọ́ ọjà fún lóko. wọ́n lọ dá mi lóhùn. kí ló wà. gbogbo eléyìí tó ṣe láti lù yín tó pọkọ ẹ. ẹ wá kọ́gbọ́n o. mo tún wọ́n fi kọ́lá mi lọ. wá kọ́gbọ́n. pé para yín ṣe àlàyé Ọlọ́run ló fi wá ṣe gàrí sí ayé irú ẹ̀dá tó sì wọlú. lábúlé wa ìgbà ọkọ ṣe sọ pé ìbúrú ọgbà ṣéwọ yìí gbígbà ṣéwọ náà tó gbà kí ló fà di gàrí jà. olórí burúkú ni kú mo pé mo wá bí ó fẹ́ agbo níbàárà mi. bó ló ti jẹ kí ló dé tí wọ́n dẹ̀ ń fún bàárà rẹ̀ kí láti. olórí burúkú ni gbọ̀ngbọ̀n bá ń bá yìí oníbàárà mi lòun náà wá wá. kí ló dé tó lórí burúkú wá fi àdó lórí bóyá ṣe bó ti mọ ẹlẹ́wà ṣùgbọ́n. ẹwà kọ́gbọ́n o. ṣe ìwọ lọ́dún ẹ̀kọ́ tí kí ló tó fi bẹ̀rẹ̀ òun nìyẹn. ṣé ìwọ wò ó ṣé nǹkan ṣe tẹ́fẹ́ sọ adìẹ yín orí tábìlì tẹ́kàn máa gbá síra yín
tẹ́ máa gbà síra yín ẹ bá mi kí ló fẹ́ méjèèjì pọ̀ ẹ dá lọ. lékelèké ẹyẹ ní àparò ẹyẹ ní síbẹ̀síbẹ̀ wọn ò jẹ́ finú họra wọn. lékelèké ẹyẹ ní àparò ẹyẹ ní síbẹ̀síbẹ̀ wọn kò má parọ́ délé ẹni fọṣọ. àparò dùn lọ́bẹ̀ ó dùn lọ́bẹ̀ kéegun. oníbàárà mi ló fẹ́ gbà. àṣírí adùn láyé lékelèké ó máa mọ̀. oníbàárà mi ló fẹ́ gbà. ilé ayé le àní kò wá kọ́gbọ́n. kí ni nǹkan tó wá fa ayé ilé má ṣe gbára lé nìyàn o. ọ̀rẹ́ mi ṣùgbọ́n má ṣe gbára lé nìyàn o. sẹ́rí nǹkan tí àwọn nǹkan tí wọ́n ń sọ náà ni ẹ bá ń bí wọ́n wá sọ wọ́n wá di ẹyin orí tábìlì tó ń dà síra. ẹ bá ń bí ó fi hàn pé ọ̀rọ̀ yìí ó nìkan rí mí nínú ẹ̀yìn ọkọ̀ ọ̀dùn ẹ pẹ̀ fún wa o ẹ tẹ̀lé ìpẹ́ ọ̀rọ̀ yìí kú sí ọ̀rọ̀ mi o ẹ bá ń bí náà ń wí. tínú bá bí bàbá tó gbọ́mọdù sẹ́nu tínú bá bí bàbá tó gbọ́mọdù sínú ìyá lọ inú bàbá bá rọ̀ tán inú ẹrù lè máa rọ̀ àní lábúlé wa a ò fẹ́ tàjẹ́ sí ilẹ̀ lábúlé wa a ò fẹ́ rúkèrú lábúlé wa a ò fẹ́ kú ìkówó jẹ lábúlé wa àníkódó. sẹ́rí ẹ̀yin méjèèjì ẹ gbọ́dọ̀ wọ̀ lù. ẹlẹ́yàmẹ̀yà. nígbà tí má ti rí ẹsẹ̀ yín nílùú ẹ pẹ́ẹ́nu túbọ̀. lókèrúdò yìí o ó dópin lábúlé wa a ò fẹ́ tàjẹ́ sílẹ̀ o balẹ̀ máa tó. ẹ bá rí ìdíje ògèdè olóòrùn. ẹ lè bá kúlẹ̀ onísàlẹ̀ yẹ. balẹ̀ máa tó. ẹ lè bá kúlẹ̀ onísàlẹ̀ yẹ. ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́. balẹ̀ bá dé wà ní dájú. lábúlé oníṣàná. abúlé oníṣàná. abúlé ńlá abúlé tó kún fún oríṣiríṣi ènìyàn ọkùnrin obìnrin bọ̀rọ̀kìnní tálákà gbogbo ènìyàn pátá ẹ wá nǹkan fìdílé kẹ́ ẹ máa bá wa bọ̀ lábúlé oníṣàná. kí ló ń ṣẹlẹ̀ gangan lábúlé oníṣàná gbogbo rẹ̀ pátápátá lẹ́ẹ̀ máa fi kẹ́kọ̀ọ́ nínú sinimá wa abúlé oníṣàná.